ẹ kúlé gbogbo ẹ̀yin olólùfẹ́ Adé ọmọ Adé kó tó di pé màá máa tẹ̀síwájú nínú fọ́nrán mi lọ́tẹ̀ yìí mo fẹ́ fi fọ́nrán kan hàn yín nípa ìtú tí Ọba Sólómó tó fi Atakoro pa. Ẹ wo ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀. ok àti rí bẹ́ẹ̀ yọ ya ẹ̀rọ agbé fóònù yẹn sílẹ̀ so now ṣé ẹ lè padà ṣe ti pẹ́pẹ́yẹ kan yẹn ṣé ẹ lè padà ṣe. sórí pẹ́pẹ́yẹ. olúgbòde olúgbòde àwọn ọ̀dà. ẹni tún olúgbòde ẹ mẹ́tì kí ló dé ẹni sùúrù ṣé pẹ́pẹ́yẹ yẹn ṣé ó máa yọ nínú ike yẹn ni àbí ẹgbẹ́ ló máa ti yọ. màá pè jáde lára ọ̀sà yìí màá pè jáde lára rẹ̀ màá mú lára rẹ̀ jáde màá mú jáde lára rẹ̀. ó yá ẹgbẹ́ kámẹ́rà ta ló bá yín gbé kámẹ́rà ṣé wọ́n bá yín gbé kámẹ́rà dání àbí ẹ fúnra ẹ lẹ́gbẹ́ dání. ó wà ní gbogbo kámẹ́rà sí orí kíní ẹ máa gbé sí ẹ. ó yá gbé fóònù ó yá gbé sìgìdì yẹn sílẹ̀ gbélẹ̀ lẹ̀ ok ṣé ìbẹ̀rẹ̀ fẹ́ gbé sílẹ̀ fẹ́ gbé jáde ṣé ìbẹ̀rẹ̀ máa ti gbé jáde. ṣé ìgbé tó di àwọn gbé sílẹ̀ lẹ̀. ó yá ẹ filẹ̀ síbi tó wà yẹn ó yá ẹ pé jáde bẹ́ẹ̀ ẹ filẹ̀ síbi tó wà yẹn. bẹ́ẹ̀ mo ṣe é fún mi. olúgbòde ìrẹ́ tó bá dorí olúgbòde o kẹ́tì rí. Atakoro ṣé ẹ ti gbé jáde ni. ó ti rá padà. ó yá padà lọ sí olúgbòde. ẹni sùúrù ẹ sí kíní kan lábẹ́ ẹ̀ ní sí tẹ́ ju wọ kíní kan tẹ́ sí. òun lélẹ̀. ẹ sí kíní kan ẹni sùúrù ẹ sí kíní kan nínú sìgìdì tí ẹ jù wọ kílẹ̀ jù wọ nú ẹ̀. mi ò tọ́ ọmọ bẹ̀ òun ni. mo rí wípé ẹ sí kíní kan nínú ẹ̀ nísìn níbo ṣé wọ́n máa ń sí kíní yẹn ni ṣé wọ́n máa ń sí sìgìdì yẹn ni. wọ́n àti di owó eléyìí wọ́n ti ṣi kò ní di owó rẹ̀. ó yá ẹni sùúrù ó yá náà ó yá ìgbé dání bẹ́ẹ̀ ti gbé dání yẹn. ṣé ti gbé dání ó yá ẹgbẹ́ ọ méjèèjì sí díẹ̀ ẹgbẹ́ ọ méjèèjì díẹ̀ báyìí. ó yá ìpè jáde bẹ́ẹ̀ yẹn. olúgbòde kó má dàgbà tó ṣọ̀rọ̀ yà ẹ̀yìn ẹ̀ náà jẹ́ kí ẹgbẹ́ wọn yẹ. ó kẹyọ̀ kan. Atakoro bàbá. mo ń bọ̀ mi ò sí ìdè. Atakoro bàbá ẹja nígbà tó fẹ́ gbé kíní lẹ́ẹ̀kan mo sí kíní kan ní abẹ́ kíní yẹn ojú. ẹni ò ṣe rin o ẹni ò ṣe rin mo kọ́kọ́ kí Ọba Sólómó mo yìn gan torí púpọ̀ àwọn èèyàn ní nǹkan tó ṣẹlẹ̀ yóò yé idán tó ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí tàbí kí n sọ pé idán tí Atakoro pa púpọ̀ àwọn èèyàn ní òye kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó súnmọ́ mi ló ṣe pé wọ́n jiyàn títí pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ń bí lóòótọ́ lọ Atakoro padàn èmi ò ní Atakoro padàn o ṣùgbọ́n nǹkan tèmi fẹ́ sọ ni wípé tí ẹ bá wo fọ́nrán yìí dáadáa níbi àárò yẹn ẹ rí i pé sìgìdì tí ọ̀gá mi Atakoro tó gbé jáde sìgìdì yẹn ó níwò nínú ibi tí àárò yẹn kọrí sí ibi ibẹ̀ ló fi ọwọ́ sí tó ti fa pẹ́pẹ́yẹ jáde ṣùgbọ́n bó Ọba Sólómó ṣe rí ó yà mí lẹ́nu o ẹja bẹ̀rù Ọba Sólómó yìí o ó yà mí ní ẹnu gidi ó yà mí lẹ́nu bó ṣe rí kí wàá ní àlàyé tèmi tàbí kí ni ìmọ̀ràn tèmi ó ní pé ìwọ tí o bá mọ rere ṣe máa ṣe o ìwọ tó bá dẹ̀ mọ jìbìtì lù máa lù ṣùgbọ́n àti re àti bí kò sílẹ̀ tó máa ń gbé o kò sí ilé tó máa ń gbé mo máa ń fi gbogbo ẹnu sọ tí mo sì máa fi gbogbo ẹnu sọ a rí àwọn wòlíì gidi bẹ́ẹ̀ la sì rí àwọn pàǹdà a rí àwọn àfáà gidi o a sì rí àwọn pàǹdà a sì rí àwọn babaláwo gidi àtúnrí àwọn pàǹdà àwa tá a wá ń wá nǹkan kiri ni ká ṣọ́ra ká má bọ̀ sọ́wọ́ kò tí èèyàn bá wá wà kú wà á rí ìkórè o á rí ìkórè ìwọ tó ń wá nǹkan kiri ni kò ṣọ́ra ẹlòmíì wà tó yẹ pé idán ló ń wá kiri ẹlòmíì wà gan tó yẹ pé ibi tó burú dé tó bá lọ sọ́dọ̀ wòlíì tí wòlíì gbàdúrà fún tí wòlíì sọ pé àlàáfíà ni fún yín á tún máa tún lọ wòlíì ní fún pé dáàdì sẹ́ẹ̀ rí nǹkankan sí mi ni tí wòlíì bá ní mi ì rí nǹkankan tó bá dé ta ní wòlíì yìí ò rí á ní kò ríran ó ti gbàgbé pé ẹni tọ́nà bá fi tó bá fi wọn nìkan ló máa rí túrú èèyàn bẹ́ẹ̀ bá wá tí irú èèyàn bẹ́ẹ̀ táwọn bá ti wá rí pé eléyìí ìran ló ń wá kiri àwọn tó fẹ́ fi jẹun náà
àwọn máa fún nínàkíran kówó lè jáde lọ́wọ́ ẹ̀. Àmọ̀yé ẹni tí wọ́n ti gbọ́ngbẹ bẹ́ẹ̀ àmọ̀yé ẹlòmíì tó yẹ pé gbogbo ìsọjí ayé ló ti ṣubú tó parọ́ fún pẹ́ẹ́mì mímọ́ lórí inú ayé ò dẹ̀ nítumọ̀ látijọ́ tó ti ń ṣubú nínú ìsọjí. Níbi táyé ń lọ báyìí nìyẹn, idán ló pọ̀, iṣẹ́ ìyanu kò pọ̀ mọ́. Àfikọ́nà ọ̀bọ sọ wa. Àfikọ́nà ọ̀bọ sọ wa o. Ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́ bá mi subscribe sí Àjọmọ̀dé lórí YouTube. Ẹ̀yin olólùfẹ́ mi, mo máa ń sọ ẹ̀yin tí ẹ ní tí má subscribe yà wọ́n máa jáwó mi, wọn kì í jáwó tó bá subscribe kó o lè máa mọ bó ṣe ń lọ lè túmọ̀ pé kó subscribe. Ẹ jọ̀ọ́ ẹ subscribe sí Àjọmọ̀dé lórí YouTube. Àjọmọ̀dé ní orúkọ mi lẹ́ẹ̀kan sí, ẹ tún bá mi pín fọ́nrán ìkiri o, èrè kó jẹ́ ti gbogbo wa. Ó dàbọ̀.